sì fi sọ pé yóò lọ. Gbogbo ẹnu là á sì ń sọ pé yóò lọ. Ó sì dá wa lójú. Ó sì dá wa lójú. A ṣe mistake lórí ẹ̀. A ṣe mistake wí. Ìpè Yúnúsà ó lọ yóò kó lórí ibi tó wà. Ìpè yóò kó lórí ibi tó wà. Yóò kó ń bẹ a ṣe mistake. A ṣe mistake. Pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́. Pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́. Pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àtàwọn tí wọ́n láyè tó wà wọn. Pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ni ó sì fi kúrò ní. Ni ó fi kó ń bẹ́ẹ̀. Tí ò ní so kónú pé bóyá àmọ́ tá ń wí. Ó kò ní pé bóyá àmọ́ tá ń wí. Awí asọ́. Awí asọ́. A sì tó sọ ni. A sì tó sọ ni. Kò sí pọ̀rípọ̀rí bá bẹ́rẹ̀ tó sọ pé ẹ kó jẹ. Kò sí pọ̀rípọ̀rí bá bẹ́rẹ̀ tó sọ pé ká kó jẹ yẹn. A tó sọ ni. A tó sọ ni. Tó bá sọ pé a tó sọ. Bàbá náà tó sọ. Jáde wá bá wa. Jáde wá bá wa. Jáde wá ń retí ẹ. Jáde wá ń retí ẹ. Ọlọ́run mọ́sà wọlé adé dásìkò. Ọlọ́run kọ́ adé dásìkò yìí. Ẹ̀yin bàbá wa ìlú. Ẹ̀yin bàbá wa ìlú. Orí yóò ní burú. Orí yóò ní burú. Wọ́n ní òròrí ò lè jà. Òròrí ò lè jà. Ọkọ lè tagbọ́n. Ọkọ lè tagbọ́n. Bí dàdọ̀ bá wá lè jà. Bí bá dàdọ̀ bá lè jà. Ọlágbúrò tó gbójú. Ọlágbúrò tó gbójú. Bí àwa ọmọ ọ̀dẹ̀. Bí àwa ọmọ ọ̀dẹ̀. Ẹ láfẹ̀yìntì báwọn. Ẹ fẹ̀yìntì. ń sigbó mo ti ń hàn lórí mímbàrí. Àtàrànà tí ń sigbó mo ti ń hàn lórí mímbàrí. Àti gbogbo àwọn olùgbọ́wọ́ rẹ̀. Àti gbogbo àwọn olùgbọ́wọ́ rẹ̀. Tí wọ́n èsùnkún wọn tààrà. Tí wọ́n èsùnkún wọn tààrà. Ẹ dákun ẹni a pè ní Múríṣídù. Ẹni tá a pè ní ẹni tí ń tọ̀yàn sọ́nà. Tí ń tọ̀yàn sọ́nà. Tí ń tọ̀yàn sọ́nà. Ẹ̀kọ́ wo lẹ rí kọ́ nínú gbogbo tí lóun fi ń ṣe útúbà lórí mímbàrí? Ẹ̀kọ́ wo lẹ rí kọ́ ní gbogbo tí lóun fi ń ṣe ìbánisọ̀ lórí mímbàrí wa ká mí Múríṣídì dọ́là. Èmi ò rí o. Àwọn ò rí o. Ìtọ́lóhùn fi ń ṣe wàásù. Ẹni tó lóun ṣe wàásù. Ẹni tí ó bọ́ sórí pẹpẹ. Ẹni tí ó bọ́ sórí pẹpẹ. Àbẹ̀ni tí ó bọ́ sórí mímbàrí. Àbẹ̀ni tí ó bọ́ sórí mímbàrí. Èyí tí wọ́n ní kó o ṣe fún gbogbo àwọn tó ṣe wá sí fún. Èyí tí wọ́n ní kó o ṣe fún gbogbo àwọn tí ó ṣe wá sí fún. Jèrè ọkàn wọn ni. Wọ́n ní o jèrè ọkàn kó ìbẹ̀rù Ọlọ́run ọba sí wọn lẹ́mìí ni. Ìbẹ̀rù Ọlọ́run ọba sí wọn lẹ́mìí. Ìbẹ̀rù Ọlọ́run ọba sí wọn lẹ́mìí. Fi ìmánì Ọlọ́run ọba sí wọn lẹ́mìí. Ibi tó ń kálukú wọn bá kù sí. Ibi tó ń kálukú wọn bá kù sí. Jẹ́ kí wọ́n mọ̀. Jẹ́ kí wọ́n mọ̀. Ìwọ tó wá ẹjọ́ lórí tó ń lérí ìjà lórí mímbàrí. Ìwọ tó ojú lórí tápẹ̀ ọ̀rọ̀ ayé lọ ń sọ lórí múmbàrí. Òun lérí ìjà ni, òun bú èébú lórí múmbàrí ni. Tọ́mọ lẹ́yìn rẹ̀ bá wá fẹjọ́ sùn ọ́. Tọ́mọ lẹ́yìn bá wá fẹjọ́ sùn ọ́. Àfikún oníkọ́mọ̀dà kọ́ lọ gé orí ó ń tọ̀. Àfikún oníkọ́mọ̀dà kọ́ lọ gé orí ó ń tọ̀ wọ́n. Nígbà tí ò sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́nu tiẹ̀. Nígbà tí ò sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́nu rẹ̀, ọ̀rọ̀ àtúnṣe ò sí lẹ́nu rẹ̀. Kí ló fẹ́ sọ fáwọn ọmọlẹ́yìn rẹ̀? Kí ló fẹ́ fi sọ fáwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n bá gbọ́rọ̀ wájú rẹ̀? Irú ìró ní ìborùn. Irú ìró ń borùn. Bí bàbá ṣe rí lọmọ ó ṣe rí. Bí bàbá ṣe rí lọmọ ó ṣe rí. Bá síwájú ṣe rí. Bá síwájú bá ṣe rí. Iná ni gbogbo àwọn èrò ẹ̀yìn rẹ̀ Ní náà ṣe rí. gbogbo àwọn tí ń bá ń tẹ̀lé náà ó ṣe rí. Táwọn bá jẹ́ òríjínà ọmọ ọkọ ọmọ Ògbómọ̀ṣọ́. Báwọn bá jẹ́ òríjínà ọmọ ọkọ ọmọ Ògbómọ̀ṣọ́. Tí wọ́n bá jẹ́ òríjínà ọmọ ọkọ ọmọ Ògbómọ̀ṣọ́. Tí wọ́n bá jẹ́ òríjínà ọmọ ọkọ ọmọ Ògbómọ̀ṣọ́. Ẹnìkan ò ní máa sọ̀rọ̀ ṣàkàṣàkà báwọn. Ẹnìkan ń sinmi wájú. Tí ń ṣe wèrè báwọn. Tí ń ṣe wèrè báwọn. Kẹ wá máa sọ pọ̀rọ̀ gidi ní sọ. Kẹ wá lọ́rọ̀ gidi ní sọ. Ṣùgbọ́n fúnra àlà ní òfòkò ọ̀lẹ́ hàn. Fúnra àlà oní òfòkò ọ̀lẹ́ hàn. Àfún wọn ní ìṣẹ́jú díẹ̀. Ẹ̀yin náà wá ń mi ní jégéjégé. Allahu Akbar. Àfún wọn ìṣẹ́jú díẹ̀ sí. Àfún wọn ìṣẹ́jú díẹ̀ sí. Ìṣẹ́jú díẹ̀ ló kù. Ìṣẹ́jú díẹ̀ ló kù. Ọ̀rọ̀ wọn jà síbi tí wọ́n fẹ́. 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 Wọ́n ní ẹni tí ó wú èbù. Ẹni tó wú èbù. Ọjà àjẹrun ni. Ọjà àjẹrun ni. Àwọn náà tẹ̀ páwọn ti jàjẹrun lé àwọn. Àwọn náà ti mọ̀ páwọn ti jàjẹrun. Wọ́n ti jẹrun lé àwọn. Wọ́n ti jẹrun. Ọlọ́run á bẹ̀ ọ́. Ọlọ́run á bẹ̀ ọ́. Tẹ̀sílẹ̀ ń lówó. Kí wọ́n tọ́ka àwọn tó sórí lára. Ẹ tọ́ka àwọn tó sórí lára yín. Àárí. Àárí. Àfàwọn tó bá wọn ṣiṣẹ́ tí ò ní lárí mọ́ nínú. Àfàwọn tí wọ́n daṣẹ́ papọ̀ mọ́ yín tí ò ní lárí mọ́ tí wọ́n dẹni ẹ̀yìn. Nínú ìgboro. Nínú ìgboro. Lẹ́nu ìgbà tí bàbá dé yìí. Lẹ́nu ìgbà tí bàbá dé yìí. Alhamdulillah. Alhamdulillah. Àwa ń dúpẹ́ fọ́lọ̀. Àwa ń dúpẹ́ fọ́lọ̀. Àwa ń dúpẹ́ fọ́lọ̀. Àwa ń dúpẹ́ fọ́lọ̀. Ayé oníkálukú wa tún ti yàtọ̀ sí. Ayé oníkálukú wa ti yàtọ̀ sí. Wàláhì à ń dúpẹ́ fọ́lọ̀. À ń dúpẹ́ fọ́lọ̀. Àwọ̀sọ méjì. Àwọ̀sọ méjì. Lẹ́ẹ̀kan. Lẹ́ẹ̀kan. Ẹ̀gẹ́ ń lu aṣọ wa tí ń gẹ. Ẹ̀gẹ́ da aṣọ wa tí ń gẹ. Wàláhì ẹ̀gẹ́ ń lu tí ń gẹ. Ẹ̀gẹ́ ń lu tí ń gẹ. Òrí gílẹ̀ tí mo bù sí ọdún. Ọ̀rẹ́ ọ̀gẹ́ náà bù sí ọdún. Ẹ bàbá ń bá síwá gbà. Wọ́n tó dégò. Ìdílé tó dùn. Ṣé ẹ ṣe gò dúdú? Àbá àrí àgò. Àbá Kọ́lábà. Kọ́lábà. Àwọn ìyálóde. Àbá ìyálóde. Bàbá wa bẹ̀sẹ̀. Bàbá wa bẹ̀sẹ̀. Ẹni ti dé. Wọ́n ní ti dé. Wọ́n ti ti múra dé. Wọ́n ti ti múra dé. Wọ́n kó fìlà wá. Wọ́n kó fìlà wá. Bàbá rẹ̀ àgbo fún fìlà. Bàbá àrí àgò fún fìlà. Òfé mi fìlà. Òfún bàbá wa pàkó fìlà.
gbogbo àwọn tí wọ́n ń ṣe blọ́gà tí wọ́n ń fún bàbá wa pàkó ilésì àtàwọn tí wọ́n ń blọ́gì fara bí ọ̀rọ̀ wọn ṣe dédé agbábọ́ọ̀lù ni tọ́wọ́ hẹ́ẹ̀dì bọ́ọ̀ tí wọ́n ń bi rẹ́fì léèrè pé ṣé kóhun ó forí ohun lẹ̀kọ́ tẹ̀lé bọ́ọ̀lù náà àbí káwọn ọjọ́ máa padà bọ̀ wálẹ̀ pẹ̀lú orí ohun gbogbo ẹni tó bá ti gbọ́ ó ti mọ̀ rí pé nǹkan kan ń ṣe nínú ọpọlọ rẹ̀ ọlọ́ba wẹ́ nìkan kan wọ́n sàn àti fọ̀rọ̀ Ọlọ́run àti fi bọ́ wọn a máa rí wípé nǹkan ti tayọ bẹ́ẹ̀ lára wọn nǹkan ń bẹ nínú làákàyè wọn ó ti kọjá ń tá fọ̀rọ̀ wòsàn ọ̀pọ̀lọpọ̀ blọ́gà ló yẹ kí wọ́n so mọ́lẹ̀ kí wọ́n máa sí wọn lẹ́gbàá báyá lẹ́yìn ọdún kan ó ṣeéṣe kó jẹ́ pé àtẹnujẹ wọn ó lè kọ́là bá wọn tí wọ́n fi irun ìwòsàn Ọlọ́run kọ́là wà ń bẹ̀